أشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمدا عبده ورسوله أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين आज अल्लाह ताला के फजल से उस दोनों इस मस्जिद में हम नमाज जुमा अदा कर रहे हैं। अल्लाह ताला ने हमें सीख दी ये खूबसूरत वसी मस्जिद और वसी मस्जिद बनाएं ताकि ज़्यादा से ज़्यादा लोग उसके लिए यहाँ जमा हो सकें। Allah nous a donné le pouvoir de construire cette belle mosquée afin que un grand nombre de personnes puissent s'y retrouver et adorer Allah convenablement. Ọlọ́run fún wa ní ìgbàláyé àti ìyọ̀ǹda láti fi kọ́ mọ́sálásí náà kí ọ̀gọ̀rọ̀ ènìyàn tí wọ́n bá lè parun sí ẹ̀kan bá lè mọ wá jọ́sìn fún nínú rẹ̀. गुज़श्ता दौरे में जब मैं आया था तो कोतोनों की खूबसूरत और बड़ी मस्जिद का इफ्तिताह किया था। La dernière tournée que j'avais effectuée, j'avais inauguré une mosquée. Ní ìrìn ìṣe tí mo rìn wá sí ìlú Benin lóòótọ́ ni mo ṣí mọ́sálásí kan ní ìlú Benin. जमात अहमदिया पर अल्लाह ताला का ये बहुत बड़ा एहसान है कि वो हमें तौफीक दे रहा है कि हर खिते में हर शहर में मस्जिदों की तामीर करें। C'est une grande faveur qu'Allah est en train de nous accorder, que nous sommes en train de construire les mosquées dans chaque ville, dans chaque quartier, dans chaque région du monde. Ìbùkún ńlá látọ̀dọ̀ Ọlọ́run ọba ni tó fún wa nígbà láàyè láti mọ kọ́ mọ́sálásí sí àwọn ìlú ńláńlá ìlú náà bákan náà ní sí àwọn ilé tó káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé. अफ्रीका के गरीब ममालिक के दूर दराज के इलाकों के छोटे छोटे गांव कस्बों में भी मस्जिद की तामीर हो रही है और बड़े शहरों में भी मसाजिद बन रही हैं। Par la grâce d'Allah, les mosquées sont en train de se construire dans les petits villages d'Afrique et aussi dans les grandes villes. Pẹ̀lú àṣẹjútọ̀ Ọlọ́run ọba là ń kọ́ àmọ́sáṣe káàkiri àwọn ìgbèríko àwọn ilé tí ò bákan náà ní láwọn ibùdó ìlú pàápàá ojú ìlú káàkiri. इसी तरह यूरोप और दूसरे मगरबी ममालिक में भी अल्लाह ताला के फजल से मसाजिद तामीर हो रही हैं। De même, les mosquées sont en train de se construire en Europe occidentale et dans d'autres pays et dans d'autres régions du monde. Pẹ̀lú àṣẹjútọ̀ Ọlọ́run ọba bákan náà ní nílẹ̀ àwọn aláwọ̀ funfun bákan náà ni a rí pé Ọlọ́run àwọn ti ràn lọ́wọ́ fún wa láti máa kọ́ mọ́sálásí
pàápàá jùlọ àwọn àgbègbè ní ìbákan náà ọlọ́run wa bá tún ràn wá lọ́wọ́ láti mọ kọ́ mọ́sálásí ìjọsìn. हर जगह जमात बड़ी कुर्बानियां करके मस्जिदें बना रही है. À chaque endroit, la Jamaat est en train de faire de grands sacrifices pour la construction de mosquées. Níbi kíbi yòówù tó lè jẹ́ àrí pé àwọn jamaat ni wọ́n ń ṣèjì sílẹ̀ fún gbogbo iṣẹ́ ribiribi náà tá à ń fi ṣe. जमात अहमदिया के पास ना तो तेल की दौलत है, ना किसी और जरिए से हम दौलत जमा करते हैं. La Jamaat islamique Ahmadiyya n'a pas les pétrodollars, n'a d'autres moyens d'avoir de grandes richesses. Kìí ṣe pé jamaat islamique Ahmadiyya owó epo ni wọ́n ń bù náà. Kìí ṣe gbọ́dá kan ibi owó kan ní tolíbì kan fún wọn tí ìbá ṣe ní pé ọlá látọ̀dọ̀ ọlọ́run ọba. हाँ, ईमान की दौलत है, इसकी वजह से अहमदी कुर्बानी करते हैं. Bien sûr, nous avons la richesse de la foi qui est à la base de tous nos sacrifices. Wọ́n fi yé ni wípé ọlá tá à ń lò látọ̀dọ̀ ọlọ́run ọba náà ni ìgbà jùlọ láti títí kó wá wípé ìjùsílẹ̀ títí náà ní fa la fi ń rí ìlọsíwájú ìbá ìgbogbo ṣe. बस आप हमेशा याद रखें कि इस दौलत की हमेशा हिफाजत करनी है. Il faut retenir toujours que vous devez protéger et préserver cette richesse pour toujours. Ǹjẹ́ ká lọ mọ̀ dájú pé a ní gbogbo ohun tí ọlọ́run ọba fún wa ní ọlá náà a ní láti máa ṣe ìdáàbòbò fún lọ títí lọ kiri. ये एक ऐसा बेबहा खजाना है जिसको छीनने के लिए हर रास्ते पर चोर उचक्के और डाकू बैठे हुए हैं. C'est un trésor alléchant. Tous les brigands et beaucoup de voleurs sont sur votre route pour arracher cette richesse de vous. Wọ́n fi yé ni wípé nígbàtà bá ń ṣàwọn iṣẹ́ ribiribi báyìí ọ̀pọ̀lọpọ̀ àwọn olè àwọn jàgùdà tó jẹ́ wípé wọ́n ti wà lọ́nà láti jáni lọ́wọ́ gbà á tàbí láti dọ́ni lọ́wọ́ gbà á tàbí láti ṣe ní ṣùgbà á. ना इन लोगों से हमारी रातें महफूज हैं और ना हमारे दिन महफूज हैं. Ni nos nuits sont protégées de ces gens-là, ni nos jours sont protégés de ces gens-là. Wọ́n fi yé ni wípé láàdòwò ni ọlọ́run ọba ní dáàbò gbogbo yìí nìkó wá gbogbo tí ń gbìyànjú sójú ọ̀nà títọ́ ọlọ́run ọba. बल्कि ये डाकू शैतान की सूरत में हमारे खून में दौड़ रहा है. Plutôt, ces brigands, ces voleurs est en train de couler dans notre sang, comme Satan. Ǹjẹ́ ẹ̀dẹ́ ti rí pé àwọn eléyìí ni á rí wípé gbogbo àwọn ohun tí wọ́n ń gbé ṣe iṣẹ́ ìṣèṣù ló fà á. हज़रत सल्लल्लाहु अलैहि वसल्लम ने हमें इस बात से होशियार किया कि शैतान जो तुम्हारी रगों में दौड़ रहा है उससे बचो. Le Saint Prophète sallallahu alayhi wa sallam, il nous a averti que le Satan qui est en train de couler dans vos veines, vous devez rester vigilant de ce Satan. Ànábì Muhammad sallallahu wa sọ fún wa pé kí kó wá kó ṣe ìgbàlá nítorí pé ẹ̀mí èṣù tí ń rìn nínú ẹ̀jẹ̀ oníkálukú òun ní òkúra rẹ̀ níjà ni. हमेशा याद रखें कि आदम की पैदाइश के वक्त भी शैतान ने यह किया था कि मैं इंसानों को जरूर उनके रास्ते से बचकाऊंगा. Il faut retenir toujours que même au moment de naissance d'Adam, le Satan avait pris ses pactes qu'il va égarer tout le temps les serviteurs d'Allah. Láti gbà àkọ́kọ́ dá yìí ni Ádámù alayhi salatu wa salam náà ni a rí pé yìí ìṣàìtọ́ ìṣe ti ìlérí pé nígbàtígbà lóòrèkóòrè lòun ó máa fẹ́ lẹ́yìn lòun ó máa ṣe ní ṣùgbọ́n. बस हमेशा याद रखें कि ईमान की दौलत ऐसी दौलत है जिसकी सबसे मुश्किल काम है. Il faut toujours retenir que la richesse de la foi est une telle richesse dont la protection est plus difficile que toute autre chose. Wọ́n fi yé ni wípé èyí ni ọlá àti ìmọ̀ni ti ẹ̀mí ìyè ó jẹ́ nǹkan kan tó jẹ́ wípé ìdáàbò rẹ̀ ó jẹ́ nǹkan kan tó léwu púpọ̀. बाकी दुनियावी दौलतों के लिए तो आप दुनियावी हिफाजत के सामान कर सकते हैं. Pour d'autres moyens de richesse, vous avez d'autres moyens pour la protection de cette richesse. Fún àwọn nǹkan lọ́ọ̀mì gbòkègbodò sílé ayé á rí wípé ọ̀nà pọ̀ ló fẹ́ fún wa láti fi dáàbò bò ó. ताले लगा सकते हैं, पहरे बैठा सकते हैं.
Vous pouvez mettre les clés, vous pouvez envoyer les personnes qui peuvent veiller sur cette chose. ǹjẹ́ fáwọn nǹkan tó jẹ́ dúkìá àtìlé ayé gbogbo kọ́kọ́ tó bá wù wá lálẹ́ bí kì í gbogbo ẹni tó bá wà wá lálẹ́ yẹn síbẹ̀ wípé kó máa ṣọ́. लेकिन ये दौलत ऐसी है जिसकी हिफाजत के लिए मुसलसल अपने नफ्स की पाकीज़गी के समान करने हैं और मुसलसल करना पड़ता है. Mais c'est une telle richesse pour la protection de laquelle vous êtes obligé de purifier tout moment votre âme et vous devez analyser tout moment votre personne. ǹjẹ́ fún ìdáàbòbò tí ẹ ní ìhà ìwé mímọ́ mímọ́ lọ́lọ́run ọba ń fẹ́ nígbàkúgbà lóòrèkóòrè láàmú ṣe àwọn iṣẹ́ tí ó kó ẹ̀yìn náà mọ́ kó mọ́ bá àdìkẹjà kó bá lè wà ní ìdáàbòbò. जिसकी हिफाजत के लिए अल्लाह ताला के फजलों को तलाश करने के लिए मुसलसल जद्दोजहद करनी पड़ती है. Vous êtes obligé de chercher les grâces d'Allah et tout moment. fún ìdáàbòbò tẹ̀lé ìyè fún ti ìgbàgbọ́ nígbà náà láàmú sọ̀rọ̀ owó ìdáàbòbò látọ̀dọ̀ ọlọ́run ọba dẹ́dà. क्योंकि इसके बगैर हर रास्ते पर बैठे इंसान ने इंसान को बरगलाना है. Car sans cela, le Satan qui est assis sur chaque route, il doit égarer chaque personne passant par là. àṣà ìtọ́ni tó ti dúró gbọ́dọ̀ oníkálukú wa lójú ọ̀nà á rí i pé láti fi ṣìyẹn lọ́nà ní ọdọ̀wọ́ owó wa gòkè ìtara. शैतान ने तो पहले दिन से कह दिया था कि जिस फितर के साथ अल्लाह ताला ने इंसान को बनाया है वो हमेशा दुनियादारी की तरफ और लालच की तरफ झुकता चला जाएगा. Le Satan avait dit dès le premier jour que la nature qu'Allah a donnée à l'homme, selon cette nature, cette personne va toujours avoir les penchants vers les intérêts mondains. àṣà ìtọ́ni ti sọ láti jẹ́ àkọ́kọ́ tọ́lọ́wọ́ bá dá èyí náà mẹ́ta dámọ̀ wípé ọ̀nà tó fi dá èmi rí wípé mo lè máa kó ìrẹ̀wẹ̀sì bá débi wípé ló sì máa ṣìnà. उसने ये ऐलान किया था कि इंसान मेरी बातें मानेंगे, आर्जी ख्वाहिशात और दुनियादारी इन इंसानों को अल्लाह ताला से दूर ले जाएगी. Il avait déclaré que les gens vont l'écouter et les choses, les intérêts mondains vont l'envoyer vers le Satan. ó ń dáhùn wípé ọ̀pọ̀lọpọ̀ nínú wọn tó ń wo oṣù lọ́nà tó mọ̀ pé kí méjì gbọ́ ohun tó ń bá sọ fún wọn nípa ìgbòkègbodò sílé ayé náà ni ó sì fà á tọ́pọ̀lọpọ̀ nínú wọn ó sì máa tẹ̀lé òun. और अक्सरियत खुदा ताला की नाशुक्रगुजार होगी. Et la majorité sera ingrat envers Allah. ọ̀pọ̀lọpọ̀ àwọn èyí náà á rí i pé àwọn ọmọ ẹ̀dá ádámọ̀ wọ́n jẹ́ àforíṣẹ́gi fún ọlọ́run ọba. अल्लाह ताला ने शैतान को यही कहा था कि ऐसे ईमान ज़ाया करने वाले और नाशुक्रगुजार लोगों से मैं जहन्नम को भर दूंगा. Allah avait dit au Satan que Allah va remplir l'enfer avec de tels ingrats l'enfer. ọlọ́run ọba ti wá sọ fún ṣàìsàn wípé gbogbo àwọn aláìmoore lè ní ìwọ̀n fi dáná já ìnẹ́mẹ̀. बस एक मोमिन के लिए ये दुनिया ऐसी है जिसमें बहुत फूंक फूंक कर कदम रखने की जरूरत है. C'est pour cela ce monde est pour un fidèle de telles choses où il doit faire beaucoup d'attention et beaucoup de vigilance. Il doit avancer avec beaucoup de vigilance. Il doit avancer. ǹjẹ́ ìkálára tó kí ìsára náà là ń sọ ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹni tí wọ́n ń bẹ lórí ilẹ̀ ọlọ́run ọba tí wọn ò kí ìsára aláìmoore náà ni wọ́n. ǹjẹ́ ó dọwọ́ kó wá. अपने ईमानों की हिफाजत की जरूरत है. On a besoin de protéger nos foi. ìdáàbòbò oníkàkú láti máa gbìyànjú láti dáàbòbò ẹ̀mí ìgbàgbọ́. और ईमान की हिफाजत अल्लाह ताला के सामने झुके बगैर नामुमकिन है. Et on ne peut jamais protéger notre foi sans s'incliner devant notre Allah. àwọn ò lè dáàbòbò ẹ̀mí ìgbàlà ẹ̀mí ìmánì tọ́lọ́run ọba fún wa tọ́kàn wa ò bá wá tẹ̀ sọ́dọ̀ ọlọ́run ọba náà àjẹdá. बस हर अहमदी का फर्ज है कि इबादुर रहमान बने. Il est le devoir de chaque Ahmadiyya qu'il devienne Ibadur Rahman. ìyá ìlú ojú ìṣe gbogbo ìjọ mùsùlùmí Ahmadiyya ní wípé káwọn jẹ́ kan nínú ẹrú sí ọlọ́run ọba náà ọba láàrin jùlọ. उस रहमान खुदा के आगे झुकने वाला बने
जिसने बेशुमार इनामात से हमें नवाजा है। Il doit être une personne qui doit s'incliner devant Allah qui nous a accordé beaucoup de grâces. Òun láti jẹ́ nìkan tọ́ka rẹ̀ ló máa tẹ̀sọ́dọ̀ ọlọ́run ọba lọ́rọ̀ ọ̀fẹ́ tó ṣe gbogbo ẹ̀ fún wa láti fi máa more, láti fi máa dúpẹ́ fún ọlọ́run ọba náà. इन इनामात में से आज हम देख रहे हैं कि अल्लाह ताला ने ये खूबसूरत मस्जिद भी हमें अता फरमाई है। Parmi ces grâces qu'Allah nous a accordées, il y a cette mosquée qu'Allah nous a accordée, des belles mosquées qu'Allah nous a accordées. Nínú àwọn oore ọ̀fẹ́ tọ́lọ́run ọba ṣe fún wa ọ̀kan ní tó jáde lókàn gbangba náà nínú ẹ̀rí yìí ká ìjọ́sìn fún ọlọ́run ọba ní ọjọ́ ìní mọ́ṣáláṣí ńlá kú báyìí. इस मस्जिद का मकसद या हर मस्जिद का मकसद यही होता है कि हम खुदा वाहिद व यगाना की इबादत के लिए इसमें जमा हों। L'objectif de cette mosquée, comme c'est l'objectif pour toutes les mosquées, c'est que nous nous inclinons devant Dieu unique. Yìí ní wípé ìdáradì tí fún akíkánná síláàsì náà ní wípé àyè ìjọ́sìn fún bu oníkálukú wa kábàlẹ̀ mọ́ ìjọ́sìn fọlọ́run ọba. बस शुक्रगुजारी का एक बहुत बड़ा तरीक ये है कि इस मस्जिद को हमेशा आबाद करने की तरफ हमारी तवज्जो रहे। Une méthode de reconnaissance envers Allah, c'est que nous arrivons à remplir cette mosquée avec les gens qui adorent Allah. Ìkan nínú ọ̀nà tá a fi mọ ọlọ́run ọba ni wípé nígbà tá a ti mọ̀ wípé ọlọ́run ọba ni a ní láti máa péjọ níbẹ̀ láti máa fi jọ́sìn fọlọ́run ọba ọ̀ràn yẹn ní ojú ìṣe wa ni. जमात की हर मस्जिद हमें आबाद नजर आनी चाहिए। Chaque mosquée de la Jamaat doit être de cette manière qu'il doit être rempli avec les gens qui adorent Allah. Gbogbo mọ́sálásí tí ó jẹ́ wípé jàmá ìsìlámì ìkàkùnmọ́dé àwa dá sílẹ̀ tàbí tí wọ́n kọ́ a ní láti máa rí wípé à ń gbìyànjú à ń ṣe déédéé níbẹ̀ láti máa fi jọ́sìn fún ọlọ́run ọba kí ìpáyọ̀ ọlọ́run ọba kó bà lè máa bẹ pẹ̀lú gbogbo wa. और मस्जिद की आबादी क्या है? जैसा कि मैंने कहा, मस्जिद की आबादी अल्लाह ताला की रजा के असूल के लिए 5 वक्त मस्जिद में आना है। Comment on peut remplir la mosquée, comme je vous ai déjà dit, c'est-à-dire de venir 5 fois par jour, quotidiennement, dans cette mosquée pour adorer Allah. Ọ̀nà wo là ń gbà fi fún mọ́sálásí kẹ́sẹ̀ wá bá lè máa jọ ní mọ́sálásí àkókò wákàtí márùn-ún ó yẹ ká máa kí dédé ní mọ́sálásí. अल्लाह ताला की इबादत के आला मयार कायम करने के लिए मस्जिद में हाजिर होना है। Pour établir des niveaux extraordinaires de l'adoration d'Allah, nous devons venir 5 fois quotidiennement dans cette mosquée. Jẹ́ láti fi máa pa ìyí ìnìmọ̀ kó máa fún rédíò ọ̀nà ìjọsìn wa fún wákàtí márùn-ún. Àwọn òrí pé àkókò náà ò níyẹ̀ láti mọ wá fún wákàtí márùn-ún dédé ní mọ́sálásí. हदीस में आता है कि मस्जिद में आकर नमाज पढ़ने का सवाब 27 गुना ज्यादा है। Il est mentionné dans le hadith que la personne qui vient à la mosquée pour la prière, sa récompense est 27 fois plus par rapport à celui qui ne vient pas. Wọ́n sọ fún àdídá àwọn ọba Káríọlá Muhammad sallallahu alaihi wa sallam wípé eléyìí tó gbìyànjú tí wá ń jí wákàtí márùn-ún ní mọ́sálásí kàbí tí wá ń gbèrú dúró ní mọ́sálásí èyí ní àkókò ìmú láti àti ẹ̀sìn pé ọgbọ̀n ó dín mẹ́ta ju ti ẹni tí ń dakí lọ. इस बात को हमेशा याद रखें कि मस्जिद बनाने का हक तभी अदा होगा जब इस वजह से आया जाए कि हमने अल्लाह ताला की और खालिस अल्लाह ताला की इबादत के लिए जमा होना है। Vous devez comprendre que l'objectif, ou le vrai objectif, ou véritable objectif de la mosquée sera réalisé seulement lorsque vous venez pour l'adoration d'Allah dans cette mosquée. Ìdí ẹ̀ ní wípé ká fi wá dá mọ́sálásí náà sílẹ̀ ní wípé káwọn olùpáyà ọlọ́run ọba tí wọ́n máa jọ́sìn ní mọ́sálásí ìdí pàtàkì nìyẹn tá a fi kọ́ mọ́sálásí. तो फिर ही हकीकी सवाब होगा। C'est là que vous allez avoir la véritable récompense par rapport à Allah. Èyí náà ní wípé ọ̀nà èyí tọ́lọ́run ọba ń gba ìpèlè ẹ̀san fún ẹrú sí rẹ̀ nìyẹn ní wípé wákàtí márùn-ún ká máa di láwùjọ ní mọ́sálásí. फिर ही एक मोमिन अपनी पैदाइश के हक को अदा करने वाला कहलाएगा। C'est là qu'un vrai fidèle peut pouvoir réaliser l'objectif d'amour ou le vrai but de l'amour avec Allah.
Ǹjẹ́ ọ̀nà ìbáyìí náà ni olùpáyọ̀ ọlọ́run ọba tí wá ń lọ́sì fún ọlọ́run ọba láwùjọ ìrẹ́pọ̀ ìfẹ́ ló sì máa bẹ nínú ìjọsìn tí ń ṣe ìrẹ́pọ̀ àti ìfẹ́ yẹn náà ni ó máa gbèrú ni ó máa dàgbà sí lọ́kàn rẹ̀. उस मकसद को पूरा करने वाला कहलाएगा जिसके लिए खुदा ताला ने इंसान को पैदा किया है. C'est là qu'il pourra réaliser l'objectif de sa création pour laquelle Allah l'a créé. Ìdí èyí ni ó fi mọ ohun tí ọlọ́run ọba fi dá òun kó wá wípé náà ni wípé láti ní ìfẹ́ tí máa jọ́sìn fún ọlọ́run ọba. अल्लाह ताला कुरान करीम में फरमाता है वमा खलक़तुल जिन्ना वल इंसा इल्ला लियअबुदून. Allah dit dans le Saint-Coran वमा खलक़तुल जिन्ना वल इंसा इल्ला लियअबुदून. कि मैंने जिन्नों और इंसान को सिर्फ अपनी इबादत के लिए पैदा किया है. Que je n'ai créé les hommes et les djinns uniquement pour mon adoration. Ọlọ́run ọba sínú sọ sínú ìwé mímọ́ Al-Qur'an wípé mo dá àwọn ọmọ ẹ̀dá Ádámà àti èyí ni àwọn àlìjànú tí bá ṣe wípé tán máa jọ́sìn fún mi ọlọ́run ọba. पर चाहे कोई बड़े रुतबे वाला आदमी है, बड़े जहाँ जलाल वाला आदमी है, कोई बहुत अमीर आदमी है या कोई गरीब आदमी है, अल्लाह ताला ने दोनों तरह के लोगों की पैदाइश का मकसद यही बयान फरमाया है कि वो अल्लाह ताला की इबादत करें. Ainsi, Allah, que la personne soit grande ou que ce soit petite, que la personne soit riche ou que la personne soit pauvre, tout genre de personnes, Allah a créé pour son adoration. Ọlọ́run ọba ò ṣe ìpínyà láàrin wa yálà ọmọdé ni tàbádàgbà ni tàbáláṣẹ ni tàbí ẹwù ni ẹnikẹ́ni tó bá ti ẹ̀jẹ̀ náà ní ṣe ìrẹ́pọ̀ ìfẹ̀sìkákèké wípé ká máa ti jọ́sìn fún ọlọ́run ọba nínú ìfẹ́. और ये मसाजिद इसीलिए हैं कि तमाम अमीर और गरीब एक जगह जमा हों. C'est pour cette raison Allah nous a accordé ces mosquées afin que tous les pauvres et riches se réunissent à un seul endroit. Ìdí èyí náà ni ọlọ́run ọba fi ṣe ìyọ̀ǹda mọ́sálásí náà fún wa wípé àwọn eléyìí ni ó kù díẹ̀ káàtó àwọn aláìní pẹ̀lú àwọn ọlọ́lá náà kí wọ́n jọ máa kírun pọ̀ nínú ìfẹ́ nínú ìrẹ́pọ̀. और तमाम दुनियावी रुतबों को एक तरफ रखकर अल्लाह ताला के हुजूर इबादत के लिए सख्त पस्ता हो जाएं. Et vous devez mettre à côté tous les autres objectifs et vous devez venir dans la mosquée pour adorer uniquement Allah. Jẹ́ a ó fi gbogbo àwọn nǹkan tó kù tí ń bẹ lọ́kàn wa a ó fi jẹ́gbẹ̀ẹ́ kan a ó rí wípé à ń wálé ọlọ́run ọba láti fi jọ́sìn fún un pẹ̀lú ìpáyà tó tọ́ àti bó ṣe yẹ. ताकि एक जान होकर एक जमात बनकर खुदा ताला के आगे झुकें और उसका फजल तलाश करें. Afin que vous arrivez à vous incliner devant Allah comme une personne qui réunit toutes les autres personnes dans sa personne. Ǹjẹ́ ẹ̀ka bá wá ṣe èyí ta fi gbogbo ẹ̀sìn kẹ́gbẹ̀ẹ́ kan tá a rẹra wa sílẹ̀ tá a fi wọlé ọlọ́run ọba a rí pé a lè jọ́sìn fún lẹ́kùnrẹ́rẹ́ àti bó ṣe tọ́. और जब इस तरह एक जान होकर अल्लाह ताला की इबादत की जाए ताकि उसके फजलों की बारिश पहले से बढ़कर हो तो फिर अल्लाह ताला भी ऐसे इबादत बातों के सवाब 27 गुना बढ़ा देता है. Et lorsque nous arrivons à venir comme une personne, ensemble toute une communauté pris comme une personne, alors Allah aussi augmente la récompense de ces personnes 27 fois plus par rapport à un individu. Nígbà tí a bá parapọ̀ tí òṣùṣù ọwọ́ fi jọ́sìn fún ọlọ́run ọba nínú ìfẹ́ a rí wípé ọ̀ràn ẹ̀yàn ni májẹ̀mú ni fún ọlọ́run ọba náà wípé àdìgbèlé ẹ̀san náà lọ́nà 30 èyí nìlájà kó pọ̀ fún kó wá ní fún gbogbo èyí ní wákàtí márùn-ún kọ̀ọ̀kan tí bá ń gbé dúró ní mọ́sálásí. अगर दिल में ये हो कि मैंने फलां के साथ खड़े होना है या फलां के साथ खड़े नहीं होना या फलां शख्स ने अभी बैत की है इसका मुकाम मेरे से कमतर है तो बावजूद इसके कि मस्जिद में इबादत के लिए आए हैं इस तो आपके मुस्तहिक नहीं हो सकते. Si une personne a ces idées que voilà ma place n'est pas à côté d'une personne qui vient d'accepter Ahmadiyya ou telle personne je vais rester à côté ou telle personne je vais pas rester à côté, là la récompense ne peut jamais être 27% pour la personne qui vient à la prière.
eléyìí ni tó wá sílé ọlọ́run ọba tí wọ́n tún wá ń ṣe ìpínyà ìpé kò yẹ kí lágbájá dúró lẹ́gbẹ̀ẹ́ mi láti kírun yálà mo jù lọ ní kàbó kéré sí mi àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ ni èyí ìrìn ládáká sọ fún wa wípé àdìgbèlé ẹ̀sán lẹ́kùnrẹ́rẹ́ kì í ṣe ti kó wá kì í ṣe tẹ́lẹ̀ yìí ni kì í ṣe ìpínyà ìmọ̀sálásí. जहाँ हजरत सल्लल्लाहु अलैहि वसल्लम ने ये फरमाया कि मस्जिद में नमाज का सवाब साइज गुना है, वहाँ ये बात भी है हजरत सल्लल्लाहु अलैहि वसल्लम ने फरमाई कि इन्नमल अमालु बिन्नियात, où le saint prophète sallallahu alayhi wa sallam nous a indiqué que la personne qui vient à la mosquée, la récompense de cette personne est 27 fois plus qu'une vie qui prie individuellement. Et de même manière, il a dit que innamal a'malu binniyati, que toutes les œuvres sont basées sur les intentions. कि हर अमल का सवाब उसकी नियत पर है. Chaque acte sera récompensé selon l'acte posé. Ànábì Muhammad sallallahu alaihi wasallam ó fi ń kọ́ni wípé eléyìí ni tó gbìyànjú tó wá sí mọ́sálásí láti fi wá gbé ìrun dúró, èyí ni wákàtí márùn-ún. Pẹ̀lú eléyìí ni tó fi nílé wọn ò jọra wọn. Wọ́n sì tún fi ń yé ní bákan náà wípé lóòótọ́ ni àníyàn ló ṣáájú iṣẹ́, òun ọlọ́run ọba ló sọ bẹ́ẹ̀ fún wa. अगर नियत देखना हो तो बावजूद बज़ाहिर नेक अमल के अल्लाह ताला सवाब रोक भी लेता है. Si l'intention n'est pas bonne, même si l'acte est bon, Allah n'accorde pas la récompense. Wọ́n wá fi yé ni wípé nígbà tí ohun tá a fẹ́ ṣe àníyàn tó dájú iṣẹ́ náà tó jẹ́ pé ọ̀gá rere láti wò ó àgbérí àgbékà náà tó wá jẹ́ wípé ọlọ́run ọba nìkan náà ló pé ó kù díẹ̀ káàtó, ọlọ́run ọba ó sanni lẹ́sàn-án àdìpèlé náà. बस हर फेल का सवाब उस सूरत में है जब नियतें नेक हों. Alors chaque acte sera récompensé selon l'intention, et donc chaque acte est basé sur l'intention de chaque personne. Gbogbo ẹ̀san tó wá ta ó san fún un náà ní wípé lérí àníyàn tó fi ń ṣe é náà láti san lẹ́sàn-án, àníyàn rere ni kó ṣáájú iṣẹ́. अल्लाह ताला ने कुरान करीम में ये भी फरमाया है कि फवैलुल लिल मुसल्लीन, यानी उन ऐसे नमाज पढ़ने वालों पर हलाकत हो. Allah a dit aussi dans le Saint-Coran, fawailul lil musallin, que maudits sont ces personnes qui prient. Ọlọ́run ọba sọ fún wa nínú ìlú àkùnrin wípé ìgbé ni fún àwọn eléyìí ni tí wọ́n ń kírun tí wọn ò kí ọkàn táníyàn wọn ò sí níbẹ̀ káwọ́ alẹ́ nìyẹn. ये हलाकत इसलिए है कि नमाज के असल मकसद को भूल जाते हैं, उनकी नीयतों में खोट होता है. Cette malédiction arrive parce qu'il oublie l'intention et il oublie l'objectif de la prière. A rí i pé ìgbésọ́lọ́run ọba ṣẹlẹ̀ àwọn eléyìí ìgbésẹ̀ tó wọ́n ń kírun. Àkọ́kọ́ náà àníyàn náà tí ó ṣáájú ohun iṣẹ́ rere náà ò sí níbẹ̀. Elékejì ni wípé ìhun ọlọ́run ọba náà tí wọ́n náwọn ń jọ́sìn fún pápá ní àkókò náà tí wọ́n náwọn ń jọ́sìn fún ọlọ́run ọba ọkàn wọn ò tún sí níbẹ̀. एक दूसरे के लिए नेक जज्बात नहीं होते. Ils n'ont pas de bons sentiments pour un à l'autre. A rí i pé àwọn ẹni bẹ́ẹ̀ wọn nífẹ̀ẹ́ ọmọ àlàkejì wọn ẹ̀mí ìgbéraga ní bẹ lára wọn kì í ṣẹ̀ ní ìrẹ̀sílẹ̀. दुनियादारी के ख्यालात दिमाग में फिरते रहते हैं. Tout le temps, ils pensent pour les intérêts mondains. Àwọn eléyìí ni a rí i pé ìgbòkègbodò ilé ayé náà ti sọ wọ́n dàgbà fún jà náà ló fa wọn ti kì í rántí ọlọ́run ọba. बस नमाजों से फैज पाने के लिए अपने ख्यालात को पाक करना भी जरूरी है. Alors, pour bénéficier et profiter des prières, il faut obligatoirement purifier nos pensées. Ǹjẹ́ ẹ̀ka bàlẹ̀ balájà gbogbo iṣẹ́ orí káàmì ìwájú ọlọ́run ọba nípa ti ìjọ́sìn náà ní wípé kí àníyàn rere àti kọ́kàn wa kó wà níbi iṣẹ́ náà, iṣẹ́ rere náà tá à ń ṣe. मसीह मौद अलैहिस्सलाम इस बात की वजाहत करते हुए फरमाते हैं. En expliquant ce point, le Messie premier il dit, ǹjẹ́ nípa èyí Imam Alayhi Salaam Mẹ́síà náà ta ti ṣèlérí ẹ̀yìn wá ń sọ báyìí fún ni. जिस नमाज में दिल कहीं है और ख्याल किसी तरफ है और मुंह से कुछ निकलता है वो एक लानत है. La prière où l'intention est différente et les intérêts sont différents, c'est une malédiction.
Ǹjẹ́ wọ́n fi yé mi pé eléyìí lè jẹ́ ilé yín tí wọn kò gbọ́kàn tó jẹ́ ilé ọkàn rẹ̀ ò sí níbẹ̀ dájúdájú á rí i pé Ọlọ́run ọba ń ṣẹ́bi lé. जो आदमी के मुंह पर वापस मारी जाती है और कबूल नहीं होती। Une telle prière est jetée sur le futur de l'homme et n'est pas acceptée. Irúfẹ́ ẹni bẹ́ẹ̀ á rí i pé gbogbo ìrábàbà rẹ̀ síwájú Ọlọ́run ọba sì dájú láyà ó kọ̀ sílẹ̀. आपने फरमाया नमाज वही असली है जिसमें मजा आ जाए। Il dit que la prière, la vraie prière est la prière dans laquelle nous avons la joie de l'esprit. Ìjẹ́ náà ní wípé gbogbo àríwún tapáǹkì ìjọsìn fún Ọlọ́run ọba náà ni èyí tí ọkàn wa ń tẹ̀ síbẹ̀ inú èyí nì náà láti oríire. ऐसी ही नमाज के जरिए से गुनाह से नफरत पैदा होती है। Une telle prière nous repousse par rapport au péché. Irúfẹ́ àríwún kíkí bẹ́ẹ̀ kàdé ìjọsìn bẹ́ẹ̀ á rí i pé eléyìí náà ni ó máa múni súnmọ́ Ọlọ́run ọba ló sì máa lé ní jìnnà sí àwọn iṣẹ́ òkùnkùn. और यही वो नमाज है जिसकी तारीख में कहा गया है कि नमाज मोमिन की मेराज है, नमाज मोमिन के वास्ते तरक्की का जरिया है। C'est une telle prière à propos de laquelle il est dit que la prière est une ascension pour la personne et à travers laquelle il escalade, il monte jusqu'au plus haut niveau. A rí pé irúfẹ́ ẹni bẹ́ẹ̀ á rí pé ó dàbí afárá ni tàbí gòkè lọ sí ọ̀dọ̀ Ọlọ́run ọba. Irúfẹ́ iṣẹ́ tí ọ̀nà ìjọsìn jẹ́ tọ́kàn rẹ̀ bá ń wà nínú tí ìfáyà Ọlọ́run ọba bá fẹ́ lọ́kàn ẹ̀ nípa ìjọsìn. Irúfẹ́ iṣẹ́ tí ìrun kíkí máa ń ṣe fún nìyẹn. बस ऐसी नमाजें हैं जो हमें पढ़ने की कोशिश करनी चाहिए। Avec ce point culminant, nous devons essayer d'observer nos prières. Ǹjẹ́ pẹ̀lú èyí nìta fi sọ fún wa wípé òun ló ṣe pàtàkì? Ǹjẹ́ ká máa ṣe bẹ́ẹ̀ kí ọkàn wa kó sì máa wà lérí ẹ̀ ìfáyà Ọlọ́run ọba kó máa tẹ̀sírí èyí lọ́nà ìjọsìn náà. और ऐसी नमाजें पढ़ने की नीयत से हमें मस्जिद में आना चाहिए। Et nous devons venir à la mosquée avec une intention d'observer de telles prières. Ǹjẹ́ ìkábá wa ń bọ̀ ní mọ́sálásí ni wípé pẹ̀lú ìfáyà Ọlọ́run ọba ni wípé a fẹ́ wá jọ́sìn fún Ọlọ́run ọba náà. हमेशा याद रखें कि हमारी ज़ाती तरक्की भी और जमाती तरक्की भी अल्लाह ताला के फजल से ही हुई है। Nous devons toujours retenir que notre progrès individuel et le progrès de la communauté dépend des prières. A mọ̀ wípé gbogbo ìdàkàkà wa gbogbo ìlọsíwájú wa nínú ìjọ ni tàbí gbogbo ìgbòkègbodò wa oríire gbogbo tá à ń ṣe níbẹ̀ a mọ̀ wípé ọlá ìrun kíkí náà tá à ń kí lọ́wọ́ bá fi ń gbàdúrà wa. और अल्लाह ताला के फजलों को हासिल करने के लिए जैसा कि अल्लाह ताला ने फरमाया है अपने मकसद पैदाइश को हमेशा सामने रखना चाहिए। Et pour avoir les grâces divines et qui est le base pour notre progrès, Allah nous a dit il faut que nous gardions toujours l'objectif de la création de l'homme devant nous. Jẹ́ kápàdé sórí ire fún gbogbo ọ̀nà ìjọsìn tá a bá ń ṣe gbogbo pẹ́pẹ́ fún wa síwájú Ọlọ́run ọba náà ní ká máa mọ̀ wípé òun Ọlọ́run ọba dá wa láti fi máa jọ́sìn fún ni. खास तौर पर मस्जिदों में इस बात का ख्याल रखें कि हमने कोई दुनियादारी की बात यहाँ नहीं करनी। Nous devons surtout retenir que dans les mosquées, nous ne devons pas parler des intérêts mondains. Àwọn ọmọ dájú wípé gbogbo ìgbòkègbodò ilé ayé gbogbo àwọn ọ̀rọ̀ lásán tàǹgbé wá sí mọ́sálásí irúfẹ́ ò gbọ́dọ̀ máa wáyé nílé ìjọsìn Ọlọ́run ọba mọ́sálásí. अल्लाह ताला के हुक्म के मुताबिक सिर्फ अल्लाह ताला की रजा के हसूल की कोशिश करनी है। Dans la mosquée, nous devons uniquement essayer de chercher le plaisir d'Allah dans la mosquée. Nínú ilé mọ́sálásí ilé ìjọsìn ni gbogbo ohun táwọn wá bẹ̀ náà ni ojú rere ti sọ Ọlọ́run ọba àtúní báǹkan míì wá síbẹ̀ wípé lágbájá kábàdọ̀bẹ̀ àpàdé àdìsọ ohun tá a fẹ́ sọ lérí èyí ni tó dà wá pọ̀. तो मस्जिद में आते वक्त जब ये सोच होगी और हर शख्स अल्लाह ताला की रजा के हसूल की कोशिश के लिए जब मस्जिद में आ रहा होगा तो एक दूसरे से मुतल्लिक अगर कोई दिल में कोई बुरा ख्याल भी है तो वो उसे झटकने की कोशिश करेगा। En venant à la mosquée, si vous avez cet esprit, même si vous aurez des mauvaises idées par rapport à votre frère, donc ces idées seront dissipées pour votre arrivée à la mosquée. Jẹ́ wọ́n sọ wípé olówó fẹ́ẹ̀ ní bẹ́ẹ̀
tó bá wá jẹ́ pé ìwòkíwò tọmọ làkejì rẹ̀ náà ní ń bá wa á rí i pé ṣe bó ti farapamọ́ sí lára tẹ́nìkan ò sì mọ̀. और इन नमाजों और इबादतों की बरकत से मस्जिद से बाहर भी प्यार और मोहब्बत और एक दूसरे का ख्याल रखने वाली बातों की तरफ तवज्जो पैदा होगी। Et à cause des bénédictions de la mosquée et à cause des bénédictions de la prière, en dehors de la mosquée aussi, vous allez trouver cette bénédiction, que vous allez trouver une atmosphère de la fraternité en dehors de la mosquée aussi. wọ́n wá sọ fún ni nípa oríire táǹkó ní mọ́sálásí pàápàá nípa èyí ni oríire nípa ti tàníyàn wa tó tẹ̀ síbi ìjọsìn náà. a rí wípé oríire náà tẹ̀ láti bo ni wípé ìfẹ́ ìrẹ́pọ̀ ta ní sọ́mọ làkejì wa náà òun náà kan náà ni ó sì wá jáde. a rí wípé inú ni kí ni ètò ìlera àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ ọ̀dẹ̀ àti àbẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ kò ní sí nínú wa tá a bá fi jáde sí mọ́sálásí ìfẹ́ náà yóò máa bẹ lọ́kàn wa sọ́mọ làkejì. दिलों की नाराजगियों और कीनों से निजात मिल जाएगी। Vous allez être libérés de toutes les rancunes et toutes les animosités que vous pouvez avoir pour les autres. jẹ́ ẹ̀fẹ́ni báyìí tó jẹ́ wípé bínú ṣe ti rí lóbìnrin yàn á rí wípé ṣe tóun ti dúró ara rẹ̀ sílẹ̀ ẹ̀mí tó bá dilẹ̀ lè ṣùn gbéṣe ẹ̀mí jẹ́ sì ní ó ti kún fún ìfẹ́ tó bá sì ti kún fún ìfẹ́ bẹ́ẹ̀ ó ti gbára rẹ̀ lọ́wọ́ ọ̀tẹ̀ lọ́wọ́ inú ni bí ni àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. बस ये मस्जिदें बनाने का फायदा तभी है जब इस नीयत से मस्जिद बनाई जाए। Alors les mosquées, la construction des mosquées sera utile si on construit les mosquées avec ce but. a rí wípé tó bá jẹ́ ìdí tàbí ń kọ́ mọ́sálásí náà ní pé kó jẹ́ ilé ìjọsìn tájọ máa pàdé táwọn bẹ̀gbẹ́kẹ̀kẹ́ nínú ìfẹ́ fi jọ́sìn ni. a rí wípé ó dọ̀ràn yàn wípé kí mọ́sálásí kó máa pọ̀ sí i òdìjẹ́ pé akọ́ mọ́sálásí lásán. और इस नीयत से मस्जिद में इबादत के लिए जाया जाए कि हमने अपने दिलों को खुदा ताला की खातिर पाक साफ रखना है। Et qu'on part dans les mosquées uniquement avec cette intention que nous devons purifier notre âme et par rapport à toutes les mauvaises idées. ìjẹ́ ẹ̀sọ́ bá jẹ́ wípé à ń lọ sílé ìjọsìn à ń lọ sí mọ́sálásí ni láti fi fọ ọkàn ẹni mọ́ gbogbo àwọn nǹkan míì tó bá wà lọ́kàn wa ẹ̀jẹ̀ àjàjù ilẹ̀ kó ti bọ́ lọ́wọ́ wa ká tó wọ mọ́sálásí. वरना हम देखते हैं कि दुनिया में बेशुमार मस्जिदें हैं। Sinon, nous constatons qu'à travers le monde, il y a beaucoup de mosquées. Ǹjẹ́ àwa náà ṣàkíyèsí wípé káàkiri àgbáyé àwọn mọ́sálásí ti ẹ̀ ń gbé lọ́jà rẹ̀. कई मस्जिदें हैं जिनमें खुतबों में खतीब एक दूसरे फिरके पर गालियों और नायब गंदे अल्फाज के इस्तेमाल के सिवा कुछ नहीं कर रहे होते। Dans beaucoup de mosquées, les personnes qui fait le sermon, ils ne font pas d'autre chose que maudire et insulter les autres personnes et les autres groupes islamiques. Ǹjẹ́ nínú àwọn mọ́sálásí ni a rí wípé ṣe bí ilé ìjọsìn ni gẹ́gẹ́ pé ìṣẹ́ ńlá kì máa wà. Àwọn ẹlòmíì ní wípé ẹnu ẹ̀jẹ̀ ni wọ́n mọ̀ bùlù ìjọ míì tàbá àwọn jàmáàtì míì wọ́n mọ̀ sọ̀tọ̀ kíkọ sí wọn lára ìtanú tí ń bẹ nìyẹn a rí pé ọ̀tẹ̀ sì ti ń bẹ nìyẹn tí ò sì gbọdọ̀ jẹ́ bẹ́ẹ̀ nínú àwọn mọ́sálásí míì. दुनिया में कई मस्जिदों में जमात को भी गालियों का निशाना बनाया जाता है। Dans plusieurs mosquées à travers le monde, le Jamaat islamique Ahmadiyya aussi est un cible de ces insultes. a rí wípé nínú àwọn ọ̀pọ̀lọpọ̀ mọ́sálásí àwọn ẹni àwọn aṣíwájú míì gàtí àgbogbo àwọn ẹni ń bẹ níbẹ̀ náà ní pé kán máa wá bu ẹnu ẹ̀sẹ̀ kẹ́tẹ́ ẹnu àtakòlù àwọn jàmáà islamique Ahmadiyya. इन मस्जिदों के अंदर बाज़ दफा खुद अपने अंदर से ही दो गिरोह लड़ पड़ते हैं। Ensuite, il y a des divisions entre les mosquées qui commencent à quereller, qui commencent à faire des conflits entre eux. Ìpọ̀lọpọ̀ mọ́sálásí ń bẹ tó jẹ́ wípé ọ̀tẹ̀ la fi dálẹ̀ tó sì ti jẹ́ wípé wọ́n ti pín ìjọ ní yẹ́lẹ́yẹ̀lẹ́. और इस हद तक आगे निकल जाते हैं कि हुकूमत को दखल अंदाजी कर मस्जिदों पर ताले लगाने पड़ते हैं। Ils touchent des limites jusqu'à ce point que souvent le gouvernement est obligé d'intervenir et venir fermer les mosquées même. Jẹ́ ọ̀pọ̀lọpọ̀ àwọn mọ́sálásí mi nígbà tí wọ́n bá rí kọjá ẹnu àlà tó jẹ́ káṣejù náà ni àwọn àrígbà àwọn àṣà aláṣẹ nílùú náà
àwọn ìjọba ló tún wá sí mọ́sálásí níbi pé ọ̀rọ̀ wọn ti lé góńgó. तो क्या ऐसी मस्जिदें कोई सवाब का जरिया बन रही हैं? Est-ce que de telles mosquées sont un moyen d'avoir les récompenses d'Allah? Jẹ́ pé mọ́sálásí bẹ́ẹ̀ tó jẹ́ wípé àwọn ọ̀dẹ̀ ọ̀wọ̀ ìgbọ́kíjọ sí àwọn ẹlòmíì lára ni ṣé ń fẹ́ mọ́sálásí bẹ́ẹ̀ ṣé fẹ́ tó ń bẹ nínú ẹ̀ níbi tàbí pààyàn lọ́wọ́ bá ti ń bẹ níbẹ̀. ऐसे लोग तो अल्लाह ताला की नाराजगी के मुर्तकिब हो रहे होते हैं. De telles personnes ne font qu'attirer la cour d'Allah. Irúfẹ́ àwọn ẹni bẹ́ẹ̀ wọ́n ń fa ìbínú Ọlọ́run ọba ni. बस मस्जिद बनाना और उसे खूबसूरत बनाना कोई ऐसी बात नहीं जिस पर बहुत ज्यादा खुश हुआ जाए. Alors, la construction des mosquées et embellir la mosquée n'est pas une chose de la piété. Ìjẹ́ ẹ̀ka wa kọ́ mọ́sálásí ni kó jẹ́ wípé òun ló dára jùlọ ni èyí lè kì í ṣe ń ká lè máa gùn lé. अगर हकीकी खुशी हासिल करनी है तो उस सूरत में मुमकिन है जब खूबसूरत दिल रखने वाले और नेक नियत, प्यार और मोहब्बत फैलाने वाले और खालिश होकर अल्लाह ताला की इबादत करने वाले नमाजी पैदा किए जाएं. Si vous désirez avoir la beauté, donc vous devez avoir les gens qui ont l'esprit qui est beau et qui viennent à la mosquée pour adorer Allah. Báwo bá ń fẹ́ ohun tó rẹwà tó dára jùlọ ní àríwípé igbá funfun lówó ni àwọn ẹni tẹ́ láti jẹ́ àwọn ẹni tó jẹ́ olùpáyà Ọlọ́run ọba láre pé àlàáfíà ń bẹ pẹ̀lú gbogbo wa. हमेशा याद रखें कि हज़रत मसीह मौऊद अलैहिस्सलाम की बेसत का मकसद बंदे को खुदा ताला के करीब करना था. Il faut toujours retenir que l'avènement du Messie premier avait comme le but pour rapprocher l'homme à Allah. àríwípé wíwá kárí ànábì Muhammad sallallahu alayhi wa sallam ti ìmáàmù àjẹ́rẹ́ tó àtàlà náà ní pé ní ìrọ̀lẹ́ ayé káwọn gbogbo ọmọ ẹ̀dá ádámà bá tún ní ọ̀nà tí wọ́n tún fi súnmọ́ Ọlọ́run ọba. आपस में मोहब्बत और भाईचारे को फ़रोग़ देना है. Il faut vulgariser la fraternité entre les membres de la communauté. A wá gbìyànjú wípé ìfẹ́ náà a ó máa fi yíká láàrin gbogbo ọmọ ìjọ. अगर हम इस मकसद के की कोशिश नहीं कर रहे तो हमारा अहमदी कहलाना बेमकसद है. Si nous n'arrivons pas à réaliser cet objectif, donc il est inutile que nous nous appelons Ahmadiyya. Táwa ò bá gbìyànjú kí ìfẹ́ àti ìrẹ́pọ̀ ká ṣe wa lóṣù ọwọ̀ nínú ìjọ. Ká gbìyànjú pé ń fẹ́ kó máa wá kó kárí gbogbo wa ká mọ̀ wípé asán láti akàn ń tún darapọ̀ mọ́jọ ọmọ ìjọ lásán ni kìí ṣe wípé aṣọ ire kan níbẹ̀. मैंने कल जलसे पर भी बयान किया था कि अल्लाह ताला को वही प्यारा है जो सपनों में तरक्की करने वाला है. J'avais aussi dit hier dans le discours de Jalsa que Allah aime la personne, seulement la personne qui avance, qui progresse dans le taqwa. Àtisọ́lá náà níbi àyè dáta ìpéjọ náà wípé ẹni tó lọ́wọ́ bá nífẹ̀ẹ́ sí náà ní eléyìí ní kí ọkàn rẹ̀ ó gbọ́n sí Ọlọ́run ọba ó sì nífẹ̀ẹ́ ọmọ làkejì rẹ̀. और तकवा में तरक्की के लिए उसने हमें जो रास्ते सिखाए हैं वो अल्लाह ताला की इबादत और इसी तरह उसके दूसरे हकूक़ की अदायगी भी है और उसके मखलूक की अदायगी भी है. Et pour progresser dans le taqwa n'est pas possible si ce n'est pas à travers la réalisation du droit d'Allah et droit de l'homme. Ìjẹ́ nípa ti ìbáyà ti Ọlọ́run ọba gbogbo tá a bá ti lè gbìyànjú ká mọ ṣojú ìṣe wa nípa ti ìjọba aláṣẹ ìlú ká tún mọ ṣojú ìṣe wa tọmọ làkejì wa ká mọ̀ wípé asán ni gbogbo ẹ̀ kò sí káyà Ọlọ́run ọba. बस हम अहमदियों को हमेशा उन हकूक़ की अदायगी की तरफ तवज्जो रखनी चाहिए. C'est pour cela nous les Ahmadiyya doivent toujours penser à payer les droits de la créature d'Allah. Náà ni wípé gbogbo àwa àtàtijọ́ ọmọ ìkan nínú ìjọ mùsùlùmí Ahmadiyya gbogbo ojúṣe wa ni wọ́n bá kà fún wa náà ló yẹ ká mọ̀ wípé aṣíkà àti ṣe gbogbo ẹ̀ déédéé bó ṣe tọ́ àti bó ṣe yẹ.
ये अल्लाह ताला का हम पर किस कदर एहसान है कि उसने ज़माने के इमाम को मानने की हमें तौफीक अता फरमाई। C'est une grande faveur d'Allah qu'il nous a accordé, que nous avons pu reconnaître l'imam de cette époque. Ǹjẹ́ olùdíje ọlọ́run ọba ni fún àwa ìjọ mùsùlùmí Ahmadiyya ká mọ ìmáàmù àsìkò wa ká ti darapọ̀ mọ́ ìjọ náà láti fi gbé Islam lárugẹ. दुनिया जब आपस में फसाद में मुब्तला है, हमें एक जमात में परोया हुआ है। Lorsque nous voyons partout que le monde est dispersé, le monde est dans un état de désordre, mais nous sommes unis sous forme d'une communauté, un jamaat. Bàbá wo káàkiri àgbáyé wípé gbogbo wọn ti gbé yẹlẹyẹlẹ, wọn sì wá ń dárúkúdù sílẹ̀ káàkiri gbogbo àgbáyé. Káwa sì wá ṣe wa bí òṣùṣù ọwọ́ nínú ìjọsìn àti ìrẹ́pọ̀ fún Ọlọ́run ọba náà á rí i pé àwa ti ṣoríire. बस इस एहसान का शुक्रगुजार होते हुए अपनी इबादतों को के मयार को बुलंद करना हमारा फर्ज है। Alors, pour être reconnaissant par rapport à cette faveur, nous devons améliorer nos niveaux de la prière. Ǹjẹ́ káwa bá àlejò orí ọ̀fẹ́ Ọlọ́run ọba náà lẹ́kùn rẹ́rẹ́, àwa náà á mọ̀ gbìyànjú, a ó mọ̀ tún ara ẹni bí ìrònúpìwàdà láti fi ṣe kíni mímọ́ lọ́lọ́run ọba fẹ́ lọ́wọ́ kó wá. आपस में प्यार और मोहब्बत और भाईचारे को पहले से बढ़ाकर ताल्लुक का इजहार करना हमारा फर्ज है। Il est notre devoir aussi d'améliorer le niveau de la fraternité et d'amour entre nous. Ojúṣe wa ni wípé ìfẹ́ àti ìrẹ́pọ̀ láàrin wa ó jọ̀kan nínú àwọn nǹkan tá a máa gbé ṣe. अपने दिलों को एक दूसरे के लिए बिल्कुल पाक साफ करना हमारा फर्ज है। Il est notre devoir aussi de purifier nos esprits pour nos frères. Ojúṣe wa ni wípé ká máa gbìyànjú wípé kọ́kàn wa kó mọ mọ́sọ́mọ ọmọ làkejì wa. नए बैत करने वालों नौ मुवाहिन को अपने अंदर प्यार और मोहब्बत से जज्ब करना हमारा फर्ज है। Mais nous devons absorber les personnes qui sont là, que nous devons faire entrer, nous devons les faire adhérer dans notre société, les nouveaux adhérents qui ont adhéré le Jamaat islamique Ahmadiyya. Àmọ́ wípé gbogbo wa pátápátá la dára jẹ, a ní láti máa gbìyànjú wípé kọ́rin igi kan ò lè dágbóṣe ìtọ́ ọmọ làkejì wa ìwọ̀ oríjì ní ìwọ̀ wẹ́yẹ. Ká bá gbìyànjú tá a bá sọ̀rọ̀ Ọlọ́run ọba fún fóun náà gbogbo àwọn òkùnkùn tí ń bẹ pẹ̀lú rẹ̀ ó bá lè tú sílẹ̀ fóun náà jẹni tí ó mọ jọ́sìn fún Ọlọ́run ọba. अगर हम ये तमाम बातें नहीं कर रहे तो ये बड़ी बदकिस्मती होगी। Si nous ne sommes pas en train d'agir selon ces consignes données, donc nous serions malheureux. Káwọn ọba gbìyànjú wípé kọ́mọ làkejì wa ká gbìyànjú fóun náà pàápàá tó gba kó káràmátìkì tó gba títọ́ lọ́wọ́ ọba kárí pé ìyàwó náà pàápàá láàbò orípa níbi pé ìdíjọ ò lè dágbó ṣe. बस हर अहमदी को इस बात का हमेशा ख्याल रखना चाहिए, बल्कि पल्ले बांधनी चाहिए कि हम उस नबी सल्लल्लाहु अलैहि वसल्लम के मानने वाले हैं जिसका ओढ़ना बिछोना सोना जागना मरना जीना सब खुदा ताला की रज़ा के रसूल के लिए था। Donc chaque Ahmadiyya doit retenir cet aspect, que nous avons accepté un prophète qui s'appelle Mohammed Mustafa sallallahu alayhi wa sallam, dont chaque pas, chaque acte, chaque geste, la manière qu'il dormait, la manière qu'il s'est réveillé, tous ces actes étaient pour chercher l'amour d'Allah. Jẹ́ gbogbo ìjọmùsí Ahmadiyya oníkálukú wa ká lọ mọ̀ dájú wípé kárí ọ̀dá Muhammad sallallahu alaihi wa sallam. Gbogbo ọ̀nà tọ́lọ́wọ́ ọba fi ga pẹ̀lú ìfẹ́ tó fi lélẹ̀ náà lọ́nà ìjọsìn náà. Gbogbo ohun tó pa fún wa láṣẹ ni gbogbo ẹ̀ náà ló yẹ ká máa tẹ̀lé ká sì máa ṣe gbogbo ẹ̀ dédé. हम भी उस वक्त हकीकी मोमिन कहलाएंगे या कहलाने वाले बन सकेंगे जब हम इस उससे को अपनाएंगे। Nous serions considérés des vrais fidèles seulement lorsque nous allons marcher sur le modèle montré par le saint prophète sallallahu alayhi wa sallam. Káwa mọ̀ wípé káwa bá ń tẹ̀lé ìlànà káyọ̀lá Muhammad sallallahu alayhi wa sallam.
ká mọ̀ dájúdájú pé a ti ṣe oríire nìyẹn. जब हमारा हर अमल खुदा ताला की रजा के रसूल के लिए होगा, lorsque chaque acte de notre part sera pour chercher l'amour d'Allah. Nígbà tó bá jẹ́ wípé gbogbo ìgbésẹ̀ tá a bá ń gbé láti fi wá ojú rere ti tọ́lọ́run ọba ní ń kọ́. और जब ये होगा तो हमारी बातें भी कबूल होंगी और हमारे दूसरे अमाल भी कबूल होंगे. Et lorsque cela viendra, cela arrivera, à ce moment-là, nos actes aussi seront exaucés, nos prières aussi seront exaucées. Nígbà tó bá wá jẹ́ bẹ́ẹ̀ ń kọ́ wípé gbogbo ohun tá a bá ń ṣe ojú rere ọlọ́run ọba la fi ń wá, kìí ṣe tàlẹ́ àwò. Ká mọ̀ wípé àdúrà wa gbogbo ìran bàbá wa níwájú ọlọ́run ọba, gbogbo pẹ́pẹ́ fúfúfú wa níwájú ọlọ́run ọba ló gbà wọlé ọ̀la. हमारे अंदर भी पूरा मन सदा रहेगी और हम दूसरों को भी हकीकी अमन और हकीकी इस्लाम का पैगाम पहुंचाने वाले बन सकेंगे. Nous vivrons dans une atmosphère pacifique entre nous et nous serions capables aussi de donner ces messages de paix à travers le monde. Nígbà tí a bá wá ń ṣe irúfẹ́ rẹ̀, a mọ̀ wípé ìrọ̀rùn ìdí ni ìrọ̀rùn ẹyẹ. Àwa ti ṣètò àlàáfíà káàkiri gbogbo àgbègbè wa nìyẹn. Ká mọ̀ wípé dájúdájú àti ń jẹ́ iṣẹ́ náà tí ọjọ́ sì tọ́lọ́run bá rán wa náà láti ń bá lọ ìrìn àti ṣe yẹn. हमारी तबलीग के नताइज भी कामयाब होंगे. Et à ce moment-là, nous allons voir les résultats extraordinaires de notre prêche, notre vulgarisation de notre message. Ǹjẹ́ èyí náà ni ó fà á jẹ́ wípé gbogbo ìgbìyànjú wà àti gbogbo tá à ń ṣe àríkè ìwà ní bàbá àwúre tó wọlé tó sì múnádóko. और हम अल्लाह ताला के इनामात को पहले से बढ़कर हासिल करने वाले बनते चले जाएंगे. Et à ce moment-là, nous allons mériter beaucoup plus les récompenses d'Allah. Nígbà tí a bá dé èyí ní ìpele yìí tó jẹ́ wípé omi ò fẹ́ nìkan ṣọ̀tá, tó jẹ́ wípé àfẹ́ nìkan ṣọ̀tá, gbogbo ìjọsìn tá a bá ń ṣe ìpele yẹn Ọlọ́run ọba máa gba gbogbo ẹ̀ wọlé ọ̀la ní. अल्लाह ताला ये मस्जिद हर लिहाज से यहाँ जमात के लिए बाबरकत करे. Allah fasse que cette mosquée soit bénie pour la Jamaat de toutes les manières. Ọlọ́run ọba kó ṣe kí mọ́sálásí tá à ń bẹ nínú ẹ̀ lénìí tá à ń kírun nínú ẹ̀. Ọlọ́run ọba kó jẹ́ pé mọ́sálásí náà gbogbo orí gbogbo àlùbáríkà tí ń bẹ nínú ẹ̀. Tíṣà máa kó bàyè máa jọlá rẹ̀ títí lọ gbére. और हमें इस तमीर के बेहतरीन समरात से नवाजे. Qu'Allah nous accorde les fruits extraordinaires de sa construction. Gbogbo àwọn ètò rere tí ó ti bẹ̀ jáde kọ́lọ́run ọba kó mọ̀ sàn wá kó fi gbogbo ẹ̀bí jẹ́ wa náà bákan náà ká bà lè ṣoríire nípa rẹ̀. अब मैं एक इंतजामी बात भी यहाँ शुरू करना चाहता हूँ. Ici, je voudrais aussi faire une déclaration, une chose, je vais vous annoncer une chose administrative. Àwọn àfi àkókò yìí báyìí ti gbára wa ní ìmọ̀ràn nípa ọ̀rọ̀ ètò kan tó jẹ́ ìyí ìrìnàgbékalẹ̀. जो ज़ैली तंजीमों से मुतालिक है. Cela concerne les organisations auxiliaires. Èyí náà ní wípé ìjọ tó létò ní àwọn ètò náà ní títí ń bẹ ní ọ̀tún lóríṣiríṣi nípa rẹ̀ la fẹ́ sọ̀rọ̀ sí. यानी अंसार खुदाम और लजना. C'est-à-dire les Ansar, les Khudam et Lajna Imaila. Àwọn ìgbìmọ̀ náà ti àwọn ìsáàrùlá ni yálà ti àwọn lájínà ni yálà ti àwọn ìdáhùn ni. इन ज़ैली तंजीमों को याद रखना चाहिए कि हर तंजीम की जिम्मेदारी सिर्फ अपने मुतलका तंजीम की हद तक है. Les organisations doivent toujours retenir que leur responsabilité se limite par rapport à leur organisation auxiliaire seulement. Oníkálukú wa kó má rí kọjá ẹnu àlà. Oníkálukú wa sì mọ̀ wípé gbogbo ìgbìyànjú wa lọ́nà ti tètò náà láti fi gbé Islam lárugẹ. Kó má kọjá èyí nínú ìgbìmọ̀ tó oníkálukú ń bẹ. अंसारुल्लाह ना लजना इमाइला ना खुदामुल अंबिया के मामलात में दखल दे सकते हैं, ना ही जमाती प्रोग्रामों और जमाती मामलात में. Les Ansarullah, ils ne peuvent pas intervenir dans les affaires de Khudam Ahmadiyya ou dans les affaires de Lajna Imaila ou même dans les affaires administratives de la Jamaat. Wọ́n wá ń sọ fún wa wípé ká má rí kọjá ẹnu àlà. Yálà àwọn Ansarullah ni kọ́mọ́ sọ wípé àwọn náà ní bàbá àwọn ọmọ wa tẹnu pé èyí nì táwọn ti kò dáhùn dé fáwọn náà láṣíwájú ní tẹ̀yìn wò. Kí ilé ẹ̀kọ́ bákan náà ti tún ní kámọ́ sọ wípé irinṣẹ́ báwa náà ní baálé ilé
láti máa tẹnubọ sí tàwọn alájínà. Bákan náà tuntun ni wọ́n wá sọ fún wa wípé nípa ká máa fi mú sílẹ̀ ní tàbí ká máa lọ dá sọ́wọ́ yìí ní àmọ̀ wípé ìjọ elétò ni àwọn aláṣẹ nípa ti ìjọ́sìn tún bẹ lọ́tọ̀ àìwípé yìí ní tún bẹ lọ́tọ̀ ká máa rí kọjá ẹnu ààlà kó ní kálukú ṣiṣẹ́ nínú ilétò tí ń bẹ ní ìgbìmọ̀ tí ń bẹ kó mọ̀tò wá tẹnubọ èyí ní ti kàtàwọn aláṣẹ ìjòyè tún bẹ lọ́tọ̀. इसी तरह खुदाम और लजना सिर्फ अपने दायरे कार में मौजूद हैं। De la même manière, les Khuddam et Lajna sont limités par rapport à leur champ de travail. Wọ́n ní èyí ni ìhun tí ń bẹ nílẹ̀ fóníkálukú àálẹ̀ náà ti tó lẹ̀ gbá ìhun tí ń bẹ nílẹ̀ ojúṣe tí ń bẹ fóníkálukú nínú ìgbìmọ̀ tí bá ń bẹ ni iṣẹ́ tí ń bẹ sílẹ̀ fún kó wá ó ti tó ṣe kó mọ̀túnmọ̀ lọ fi mú sílẹ̀ kó mọ̀túnmọ̀ tán kó òun rí kọjá inú àlà òun lòun máa ṣe. और जमाती निज़ाम इन तमाम तंजीमों से बाला है। Et le système de la Jamaat, le système administratif de la Jamaat est au-delà de toutes ces organisations auxiliaires. Wọ́n ní ilá ò lè gájọ olóko lọ àwọn aláṣẹ tí wọ́n jẹ́ àwọn èyí ni àwọn aláṣẹ látọ̀dọ̀ Khalifa àwọn náà ni ó torí gbogbo ẹ̀ bá a bá balẹ̀ ta bá bàtà àtàn náà là ń darí ẹ̀ sí ọ̀dọ̀ wọn náà ni gbogbo iṣẹ́ ta bá ń ṣe ọ̀dọ̀ wọn náà là ń fàbọ̀ sí. ये बात भी वाज़ेह हो कि ज़हनी तंजीम में अपने मामलात में बराह रास्त खलीफा बख्श के मतहत हैं। Et vous devez comprendre ce point très important que toutes les organisations auxiliaires, ils dépendent directement de Khalifatul Masih par rapport à leurs affaires administratives. Wọ́n wá sọ fún wa pé gbogbo wa pátápátá ètò ìdáfàdì là ń tọ́ka sí wípé kì í ṣe wípé tinú fẹ́dọ̀ ní gbogbo ohun tá à ń ṣe àti àṣẹ náà ti Khalifa náà ni ẹni tó bá ti yàn fún wa láṣíwájú abẹ́ náà láàmú ṣe gbogbo iṣẹ́ náà láti sọ fún wa pé tá a bá gbálé tá a bá gbàtà àtàn náà là ń dorí ẹ̀ sí gbogbo iṣẹ́ tá a bá ṣe á fi ran èyí ni àwọn aláṣẹ náà lọ́wọ́ ni àwọn náà látúbọ̀ jábọ̀ fún. लेकिन अपने प्रोग्राम बनाते वक्त अमीर से मशवरा कर लिया करें ताकि जमाती प्रोग्रामों के साथ टकराव ना हो। Mais vous devez vous concerter avec Amir en traçant les programmes de vos activités afin qu'il n'y ait pas une cohésion avec une clash avec les activités de la Jamaat. Wọ́n wá ń sọ fún wa wípé ìmọ̀ràn làwọn ń gbà wá èyíkéyìí tó lè jẹ́ nínú ìgbìmọ̀ náà ni káàkiri ìsara wípé gbogbo ohun tá a bá fẹ́ ṣe kó bá ìlòmúnádóko kó bá ìsìlè gúnrégé sí ìlọsíwájú ká máa gba ìmọ̀ràn látọ̀dọ̀ aṣíwájú ká máa béèrè ìmọ̀ràn. दूसरे याद रखें कि ज़हनी तंजीम का हर मेंबर जमात का एक फर्द होने की हैसियत से जमाती निज़ाम का पाबंद है। Deuxièmement, vous devez aussi retenir que chaque membre de l'organisation auxiliaire, il est aussi un membre directement du système de la Jamaat. Wọ́n lọ sọ fún wa wípé oníkó wa kì í ṣe pé irú wa ògiri wa ni gbogbo wa pátápátá ní ìgbìmọ̀ èyíkéyìí tá a bá ń bẹ lábẹ́ ètò ìláfàtì náà là ń bẹ gbogbo iṣẹ́ tá a bá fẹ́ ṣe láti fi gbé Islam lárugẹ ni ètò ìláfàtì lákòókò tá a ń tọ́ka sí náà ni. अल्लाह ताला आप सबको मोहब्बत प्यार से रहने की तौफीक अता फरमाए। Qu'Allah vous donne le pouvoir de rester avec amour entre vous. Ọlọ́run ọba tún fi ìfẹ́ náà sí wa láàrin tí ìrẹ́pọ̀ ó fi bẹ láàrin wa láti fi lè jọ́sìn fọ́lọ́run ọba láti fi lè gbé Islam lárugẹ. और ज़ाती अनाओं के बजाय खुदा ताला की रज़ा का असूल आपका मकसद हो। Que vous n'avez pas des idées personnelles et vous avez seulement et uniquement le plaisir d'Allah devant vous. Ìjẹ́ àkójá wípé gbogbo ohun táwọn abá fẹ́ ṣe ìpáyà ọlọ́run ọba ìfẹ́ ọlọ́run ọba náà ni kó máa borí ọkàn wa kó má tún jẹ́ wípé a ní nǹkan míì nínú táàtọ́ jáde. आमीन Àmín. الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا
من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له ونشهد أن لا إله إلا الله ونشهد أن محمدا عبده ورسوله عباد الله رحمكم الله إن الله يأمر بالعدل والإحسان وإيتاء ذي القربى وينهى عن الفحشاء والمنكر والبغي يعظكم لعلكم تذكرون اذكروا الله يذكركم وادعوه يستجب لكم ولذكر الله